buruku hein ah ewo ni ke ma lu o sara kini se weather mu ko ewo ni se lata ntuta ye lata eh jaska ah baba baye mu o ni ara orun re otiji wo ah pelu gbati ana yen otiji igbaju kini se mi o so fun pe ko se eyan to le si ti mi gbe ni ah igbaju dun mi pa mo so fun pe ti baba arabirin lajo sepo okan mi o ni bale Ufo ye wo soja yin owo meri owo meri dinogun mo se kile to mo eh 60 days ah o ja were gan o bo iro ni fun mi insurance pe o se mo ti mo pe oni philip mi emi a mari emi ti mi believe ma lo philip ko le mo pe si ani ko le mo pe mo se gudugudu meje ati yaya befa wo mi jade to tori ti tele o je ki judan ori eh